aku dede asiko yi mo ki okunrin mo ki obirin mo ki eyin agbalagba nibi kibi ti e ba tin wo mi loni kakiri agbaye oju ti e fi wo mi oju na ni fo eti ti e fi ngbo mi eti na ni di ibanuje o kere o tobi koni je ipin mi ati yin wa je pe aro ni eyin wa mo ki pe e ka aro e ka san e ka le lapẹ yen se wo mi ni igba kokko ni oruko mi ni Dr. Aviz Abolade oju te fi wo mi oju na ni fo o e je ka jo bu omi ogbon we ka jo bu omi ogbon mu iwo to ma so pe oogun ki sise lara e o wa so oogun kokko sise ona bayo ti de bayi e ka jo bu omi ogbon we e ba mi wa nkan fidile e ba mi fidile nkan mo dupe lowo eyin ti e ti subscribe sori ikanni mo dupe lowo yin o mo dupe gidigidi lowo yin eyin ti e ti subscribe e dakun mo be yin ni mo rawo ebe si yin ba mi subscribe tori pe nkan ti mo fe mo wa yin olulufe mi na niyen o da mi loju pe e se fun mi e ti wa nkan fidile se fidile nkan bi mo wa fun wa loni o ni eni ti o ba ni ogun ki sise lara ohun o ye ka ni ise imule lara abi Atude ki n so pe Atude eyi ti mo mu wa fun wa leni ise Atude ni mi fe mo bi ti ide na ti wa Olorun a tu wa sile lowo awon agbalagba o ba je pe awon agbalagba awon ni won wa ni di oro to pelopelu mi a kan ma sise sise ni kò ní èrè jẹ a máa ṣiṣẹ bí erin wọn máa jẹjẹ ẹlírí àti ní àtẹyìn a ní iṣẹ bí erin ká máa jẹjẹ ẹlírí ọwọ wa báyìí láti gba ẹtọ wa ẹyin tó ń ṣiṣẹ ìjọba a lè lo oògùn yìí o a lè lo iṣẹ yìí ẹyin tó ń ṣiṣẹ ọwọ ó lè lo iṣẹ Atude Asina ni ọ̀nà á ṣí fún wa ọ̀nà á là fún wa afa ló bá jẹ ni pastor ni ẹni àbí ọba aláwo àbóníṣègùn ẹyin ìyá àbí ẹyin ìyá àjọ ẹyin tẹ́ ń fi ewé àti egbò tẹ́ ẹ fi tuntun máráyé ṣe kẹ́kọ̀ọ́ kíṣẹ́ lè jẹ fún ẹ bá mi ṣíà ẹ bá mi subscribe bá mi comment bá mi ṣíà ẹ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn torí pé àwọn èèyàn kan wà nínú ilé tí wọn ò rọ́nà báyọ tí wọn ò mọ̀ pé ayé ń bẹ èèyàn wà ọlọ́run bẹ o èèyàn ń bẹ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń fún mi ní ẹ̀bùn ẹ̀yin tí ẹ̀ ń fún mi ní ìmọ̀ràn ẹ̀yin tí ẹ̀ ń fún mi ní data ẹ̀yin tí ẹ̀ ń fún mi ní káàdì mo gbó yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin tọ́lọ̀ mọ̀ ọlọ́run wàá fi yín hàn ní ọlọ́run á fi yín hàn nítowó nítọ́lá ọlọ́wọ́ láàánú oṣù tá a wà yìí gbogbo ohun tí à ń tọrọ lọ́wọ́ elédùmarè pátápátá gbogbo ẹ̀ lọ́lọ́run ó ṣe fún wa oṣù tá a wà yìí oṣù àánú ni àràánú gbà lọ́dọ̀ elédùmarè ṣẹ́tí láwọn wà nǹkan fìdílé ṣẹ́tí fìdílé nǹkan kí la máa lọ wá ìyẹn fún oògùn ìtúwọ́ àti Atude kí la ń pè ní ìtúwọ́ ẹni tí ó rò kò lójú tu iṣẹ́ rẹ̀ mọ́ tọwọ́rẹ́ ti dí tán ti dínà mọ́ tí ò lójú tu iṣẹ́ mọ́ mo wá mi wá ikú asín tó pé àti ewé olóòrùn gọ̀ òun lẹ̀ ń wò yìí ewé olóòrùn gọ̀ ṣẹ́tìrí báyìí tẹ bá já ewé yìí ó mọ rún bànàbànà báyìí ni ewé tó ń pè ní ewé olóòrùn gọ̀ òun lẹ̀ ń wò ní ọwọ́ mi yìí ẹ bá mi wá egbò Tude òjọ́ ewé olóòrùn gọ̀ òjọ́ egbò Tude òjọ́ àti ikú asín tó pé ẹ̀ẹ́dì báyìí èyí tó pé
o na ni e wo mi owo mi ni epo asin ti won la inu e rara to pe o le wo yi ati epo obo pelu odidi atare kan ba la se ma se iyen fun Atude Asina ituwa Atude o se ta le pe iwo to ko ba kin ise lare gbianju lati se ise yi iwo ti se ro ba lo dede gbianju lati se ise yi ise Atude ni nkan ti mo la ma lo wa na ni mo ti salaye fun wa yi eku asin on le wo lowo mi ati ewe olorun go eku asin ewe olorun go o na ni enwo ni owo mi so mi ti ye yin ba la ti ma wa se e te ka jo pelu odidi atare kan sa ti jo ba ti wa jo ise yin e te ka lo sa ti lo kokuna lubulubu ba la se ma wa lo e ma ba mi ka lo e ma gbagbe lati subscribe sori ikanni eyin ti e ti subscribe mo dupe gidigidi lowo yin abusin tolokun abusin tolosa owo ni won o dede ni kokan wa eyin ti e ti subscribe e dakun mo beyin ni mo beyin tori pe okunrin to so ara fokunrin akose lo nse ka to le ma mu awon asiri wa o ni ise ijile temi na ti se ko di pe mo mu awon asiri wa e pe mi o bere owo awon baba wa to de ni awon asiri yi baba mi roko fun osu meta amo ko le ja anfani fun gbogbo wa tori pe iwo to ba so pe o n di ogun sosun o fe ke le pin ja anfani e ai juba farasinuku ibalo baba mi gbadan mo si ara mi de kan fi se ile wa lowo awon na no je ke eyin na mo ja anfani adua ta mo si fun mi ki kan lo mo je ti baba mi ninu sare ona wala anu osu ramadan ti awayi ese to mo mase ati tun mo mo da dakun ba mi foriji won ba la se ma wa lo ogere epo pupa se ma fi ma lo ise yi eku asin to pe ewe olorun go bo se ma ri ni ere bayi ewe olorun go ona ni e wo ni owo mi te ba ja ewe yi o ma run banabana bayi ewe ma run banabana ewe olorun go ati eku asin ewe yan na le wo yi ewe yan le wo yi te ba ja o ma run te ba ja ti o ba run ni so ni o ni ewe olorun go ati eku asin ewe olorun go eku asin egbo tude ojo ati epo obo e je ka jo ta ba ti jo alaale la ma lo ogun eyonu Atude ni asina eyonu bi o se nse niyan ise to nse niyan e ma gbagbe lati subscribe sori ikanni yi ba mi share program yi e ba mi like e oju te fi wo mi oju na ni fo titi e fi n gbo mi sina ni di orogbogbo ayo nilu fun wajo ijamba o kere o tobi koni sele se mi ati yin kolukolu ni koluwa oruko mi yipada oruko mi omo yin aburo yin ololufe yin oruko mi Dr. Abiz Abolade ire o odigba kan na.